ọ̀gbẹ́ni Ṣeun Owó Ajé. Mo wá láti ilé Owó Ajé ní Àgádà ní Odògbólú ní Ogun State. Ẹbí tí mo ti wá jẹ́ ẹbí olórin. Púpọ̀ nínú wa à ń ṣiṣẹ́ orin. Ọdún 2011 Adédèjì pè mí láti Holland pé ní ilé ẹ̀kọ́ gíga tó ti ń kọ́ ẹ̀kọ́ orin ìyẹn Prince Claus Conservatory pé wọ́n fẹ́ gbé iṣẹ́ àti kọ erin lákàtàbú pé wọ́n fẹ́ kí n score fún orchestra. So mo dẹ̀ tẹ̀síwájú mo kọ erin lákàtàbú yẹn mo kọ fún orchestra yẹn tó ń pè ní scoring, arranging for the orchestra. So mo kọ fún orchestra, full orchestra, that is orchestra gbogbogbò pẹ̀lú ohun tí ohun Adédèjì náà máa wà níbẹ̀, tí gìtá Adédèjì náà máa wà níbẹ̀. Àjànàkú kárẹ̀lẹ̀ kó wá jọba tíá. Káfígbóńlá jìkì ni mú, káfọ̀dán sílẹ̀ fẹ́ fún. Àjànàkú kárẹ̀lẹ̀ kó wá jọba tíá. Àjànàkú kọjá mo rí nǹkan for real. Erin ti dé ẹ̀wọ̀n ìkòkò dákẹ́. A kò lè gbà kàtà lọ́wọ́ àkìtì. Ẹnìkan ò lè gbà kọ́ńbó lọ́wọ́ ìlú. Àjànàkú kárẹ̀lẹ̀ ó di dandan ká mẹ́rin jọba. A kò lè gbà kàtà lọ́wọ́ àkìtì. Ẹnìkan ò lè gbà kọ́ńbó lọ́wọ́ ìlú. Àjànàkú kárẹ̀lẹ̀ ká mẹ́rin jọba. Erin lákàtàbú, erin Fọlámi, ó di dandan ká mẹ́rin jọba. Erin lákàtàbú, erin Fọlámi, ó di dandan ká mẹ́rin jọba. Bàkàtà lọ́wọ́ àkìtì, ẹnìkan ò lè gbà kọ́ńbó lọ́wọ́ ìlú. Àjànàkú dé o, ẹ̀wọ̀n ìkòkò pa lọ́lọ́, gbogbo wọn pa lọ́lọ́. Erin Fọlámi nínú igbó ẹ̀fọn ń jọ lárẹ̀ nínú ọ̀dàn. Àjànàkú dé o, Àjànàkú dé, Àjànàkú dé, ó dé erin lákàtàbú, ó ti dé.
kò lè gbà bàtà lọ́wọ́ àkìtì ẹnìkan ò lè gbà kóńbó lọ́wọ́ imú àjànàkú kárẹ̀lẹ̀ ó di dandan ká mẹ́rin jọba erin lákàtàbù erin fọlámi ó di dandan ká mẹ́rin jọba erin lákàtàbù erin fọlámi ó di dandan ká mẹ́rin jọba akọ́lé gbàgàtà lọ́wọ́ àkùtì ẹnìkan ò lè gbà kọ́ mọ́ lọ́wọ́ ìmúyẹ àjànàkú kárẹ̀lẹ̀ ó di dandan ká mẹ́rin jọba. Erin lákàtàbù erin o erin o erin wá o erin lákàtàbù. ՕpómúléróTV. Bàbá Àṣàkẹ́ Aṣákẹ́kẹ́ Bàbá Àṣàkẹ́ Aṣákẹ́kẹ́ abawa ló ní kẹ̀kẹ́ nù. Bàbá Àṣàkẹ́ kúkú ní kẹ̀kẹ́ àlòkù kẹjẹkẹjẹ kan báyìí ẹṣin tí èbó ṣe tí ò lè jẹ kó. Bàbá Àṣàkẹ́ kúkú wá ta kẹ̀kẹ́ rẹ̀ kẹjẹkẹjẹ yìí ó wá fowó rẹ̀ ra kẹ́tẹ́kẹ́tẹ́. Kẹ̀kẹ́ ọ̀hún kúkú ti gbó kẹ̀jẹ̀kẹ̀jẹ̀ tẹ́lẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ tí bàbá Àṣàkẹ́ fowó kẹ̀kẹ́ rà yìí òun náà kò tún ga pẹ̀kẹ̀tẹ̀ bí ọ̀pẹ̀kẹ́tẹ̀ lórí. Bí bàbá Àṣàkẹ́ bá wá ń gun kẹ́tẹ́kẹ́tẹ́ kiri láàrin abà oníkẹ̀tẹ́ ẹsẹ̀ rẹ̀ a máa wọ́lẹ̀ kẹrẹkẹ kí wá là ń gùn kẹ̀tẹ̀ lára kẹ́tẹ́kẹ́tẹ́ àgùnfẹsẹ̀ wọ́lẹ̀ kẹrẹkẹ. ՕpómúléróTV. Káàbọ̀ padà sáàrí mo mọ̀ pé ẹ̀ ń gbádùn àwọn ètò ÒpómúléróTV. Ní báyìí ètò yóò wá kan ó ní ó ṣe agbo àríyá. Sáwárí ní agbo àríyá lè ní fàájì èsàn gan-an ni ṣùgbọ́n náà tó wá lọ èmi máa mú àsìkò yìí máa mú fọ́nrán hàn wípé a tún ká pàdé o ní ọjọ́ míì ọjọ́ ore ní ՕpómúléróTV. Orúkọ tèmi òní ò ṣe Olúwatóyìn Ọmọtúbúra. Ó yá ajẹ́dá lọ sí agbo àríyá ó dàbọ̀.
nínú ìjọ èyí tí a wà yìí àwọn àti àwọn òbí wọn nígbà náà wọ́n darapọ̀ pẹ̀lú ìjọ ìpín ọdún 1942 títí tí màmá wa tí wọ́n fi jẹ́ ìpín Ọlọ́run ọmọ ìjọ yìí òun ni wọ́n sì kó ipa ribiribi nínú ìjọ Ọlọ́run àgbà aládùúrà wípé ẹ̀yìn tí màmá fi sílẹ̀ kò ní bàjẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa. Afẹ́ ọ̀ṣọ́gbọ́n Jésù fẹ́ ọdún súnrẹ̀ súnrẹ̀ súnrẹ̀. Ọkọ̀ ṣoṣo àgàbàdú tó bí gbòógì. Ìyá mi jẹ́ ẹnìkan tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀ nípa ìyá gidi ni gẹ́gẹ́ bí ìyàwó gidi ni sí àwọn ọmọ mo mọ I don't know how to qualify it but ìyá mi jẹ́ ẹni tó jẹ́ pé tó bá ń sọ̀tọ̀ nípa ìyá kéèyàn máa fi irú ìyá mi tọrọ ẹni. Abíamọ gidi ni màmá wa nítorí pé nígbà tí a kéré a bẹ̀rù yáwájú bàbá wa lọ o irú àwa ìyá Ọlọ́run ló rà padà gẹ́gẹ́ bá ṣe já amòfin lẹ́yìn ọlá Ọlọ́run ni tọ́ba lé wọn yá pátá torí ibi tó ń bí wa sí nígboro Mushin ojú olówó ṣùgbọ́n pẹ̀lú báyìí dàgbà sí àárín àwọn ọmọ eléégún olóró nǹkankan màmá rí pé àyà ìyàkuyà and that is why I am giving thanks to God for her that she has lived a fulfilled life. She has really lived a fulfilled life as a mother and I pray God should grant her eternal rest. Ọmọ àkọ́bí olóògbé màmá tó kú màmá mi ni àkọ́bí ọmọ lóbìnrin. Màmá jẹ́ ẹnìkan tó kóyàn mọ́ra láti kékeré tàti bá màmá gbé ló ti jẹ́ ká máa mọ̀ pé ọmọkùnrin gbọ́dọ̀ ṣòótọ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́jọ́ èní ipò orí ọ̀fẹ́ tí mo ní láti mọ̀ ìyá ẹ̀kọ́ tó kú àtàwọn ẹ̀kọ́ tó kọ́ mi tí mo kọ́ látọ̀dọ̀ ẹ̀ mò ń jẹ́ lọ́jọ́ tèní. Ju gbogbo ẹ̀ lọ́lọ́run la máa dúpẹ́ fún torí màmá tèmi ti ṣáájú wọn kú. So but ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé agbẹ̀yìn arúgbó wa dẹ̀ gbogbo àwọn tó dẹ̀ wá náà inú mi dùn pé wọ́n filé wọn sílẹ̀ ilé wọn tó filẹ̀ láyọ̀ àtàláfíà náà ló máa bá lé wọn.